Yèyé Ọ̀ṣun fún mi ṣe, yèyé Ọ̀ṣun fún mi ṣe, Ifá fún mi láyọ̀ Abọ́sẹ̀dé ni mò ń pè aya kan bí atúnfá tóbi ìlẹ̀kẹ̀. Yèyé oge ìjọ Ọ̀rúnmìlà Ọ̀dẹ́dá, Adétutù Àjọkẹ́ mọ̀ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan, ọmọ Fájọbí olórí Olúwo. Yèyé alára ọ̀fẹ́ gbálà náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Olórí àgbọ̀ngbọ̀n ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ tìlú Ẹ̀gbá. Yèyé Ọ̀ṣun fún mi ṣe, ọmọ Ikereku olódò bẹ́dò ní. Ẹ kórè yèyé o, oore yèyé o, ẹ sì bá ń dá Mùsò fẹ́gbẹ́, Mùsò èrè o. Ẹ bá ń pọ̀ṣún fún mi ṣe, ẹ bá ń pọ̀ṣún fún mi ṣe. Ẹ bá ń kálàjọkẹ́ o, gbókù ọdún. Ẹ bá ń pọ̀ṣún fún mi ṣe, ẹ bá ń pọ̀ṣún fún mi ṣe. Ẹ bá ń kálàjọkẹ́ o, gbókù ọdún. Yèyé Ọ̀ṣun fún mi ṣe, Ifá fún mi láyọ̀ Abọ́sẹ̀dé ẹ kú ọdún. Ẹ̀gbọ́n rẹ ló rán mi wá o, ẹnì kejì rẹ ló rán mi wá o, ọmọ ìyá rẹ ló rán mi wá bí. Ifákẹ́mi aya Bógun bẹ̀ ló rán mi wá o. Ifákẹ́mi ló ní wá mọ̀ kí àbúrò òun, ó ní wá mọ̀ jẹ́jẹ́ òun, ẹyẹ ojú òun ti ń sọjọ́ bí lónìí. Olóòótọ́ bí púpọ̀ lọ́wọ́ òun kọ́ ni, ẹni tó bá yẹ ká kí ẹja kírú wọn. Ifákẹ́mi ní òun máa wí pé o, ọmọ ọ̀yà dùn ní, ọmọ ọ̀yà dùn ní o. Ikú má pa Lájọkẹ́ mi, ọmọ ọ̀yà dùn ní, ọmọ ọ̀yà dùn ní. Ọ̀ṣun fún mi ṣe, ọmọ ọ̀yà dùn ní o. Ikú má pa Lájọkẹ́ mi, ọmọ ọ̀yà dùn ní. Ifá fún mi láyọ̀ ọlọ́dún mọ́dún ẹ̀ lọ́dún ogún ọdún o. Ogún ọdún lónìí mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi mọ̀mọ́ bá ọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ, torí borí ẹni bá ní ogún àmọ́ ogún gẹ́gẹ́. Orí òun ló ní ó máa yá o, orí ò sì ní padà lẹ́yìn rẹ lọ́jọ́ gbogbo. Ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá o tí wọn ò sí ilé ayé mọ́. Ọpẹ́ ló yẹ Elédùmarè, ọpẹ́ ló yẹ kí n. Aya Fáṣọlá Àkànbí ogún ọdún o, ọkọ rẹ ò ní kú, àwọn ọmọ rẹ ò nínú mọ́ ọ lọ́wọ́. Ìyá mi mọ̀mọ́ bínú pé mo bọ́ ọ láyé, mo bọ́ ọ lóye, mo gbé ọ lóko. Ọ̀rí ó kọlà á pè ládéládé o, ó kọlà á pè lóye lóye, ó kọlà fi pọba. Àjọkẹ́ mọ̀ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìyá Fátómi jọlá o, ìyá Fáṣẹ̀dé mi ẹ mọ̀mọ́ kú ọdún o. Ìyá Fáfikúnrè mi, yèyé Fátinúsìn mi, ìyá Fáṣẹwà ẹ̀ ní fọdún eléyìí ṣàṣemọ̀ lágbára Ọlọ́run ọba. Ifákẹ́mi ní n máa wí fún ọ pé o, onígbàlé rẹ lẹ́ni, àwọlé rẹ lẹ́ni, gbogbo relé rẹ lẹ́ni, ìwọ́dì pèrè fún onígbà.
Ikereku Ifá fún mi láyọ̀ máa gbóhùn ẹnu mi èmi àgbẹ̀kẹ́ ọ̀kín tí ń sọ dídùn bàbá ọ̀rọ̀ ọmọ Ikereku olódò gbẹ̀dọ̀ ni èèyàn tí ò bá wa gbẹ̀dọ̀ ní bá wa mú mi ọmọ abúni mọ yẹra wò ọmọ abúni búni ṣe èbú wọ́n ti ọ̀rí ogun torí àgé ó jàgé o ọmọ ogun torí ọkọ̀ ó jókòó ogun tó torí àgbọn jà Ikereku kò mọ̀mọ́ kágbọn lọ nínú ilé àwọn bàbá